Eyin obirin loku te ndale aye ru ejo lowo agboran ma gbogbo lowo gbogbo lowo to jin so fin aye latodo yin ni won ti jin si Allahu akbar eyin ni won ba aye je lodo yin te tun kan sara si won eyin obirin le ndaye ru ona te fi ndaru ni pe ise ta gbe fun yin e se Et tu as dit que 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 tu ni dit que tu as dit que tu as dit ma tu as dit que tu as dit que tu as dit que tu as talk que tu as dit que tu as dit que tu as dit que tu as dit awon ma ti yin ni won ogbona awon ma ti yin ni won ya iyaku ya sara sayyidina ali karamallahu wajha oni boro yi seri ni isin ise eyin obirin yi na le ndaye ru nta fa ta fi le yin lowo ni duty yin ni pe ke toju ile e toju awon omo eyin le mo bo mo o se keko eyin le mo bi omo o se logbe si aye eyin le ni aye ati pe omo ba soro baba ti n wa nteje te mu kaakiri bo ba de ko wo iwo si omo ni opolopo omo ni si ma gbija aya e lodo babe bo ma ba si n gbija aya lodo baba re omo na oni lalubarika Allah wa tilka la amfalu nadri bu alina Masha Allah wa ma yaqiluha illa alimun Allah ni wa tilka al-amzal wa ma apeju e ta mu wa won yi luna diribu alinasi eyin obirin le nbaye je o nadiribu ha alina woso ta so ti yin owu yin ma to wa ku tokunrin le nwo nadiribu alinasi eyin obirin le nbaye je eyin le rin ni oho nadiribu alinasi eyin obirin le nbaye je eyin na le ni gbogbo wa buru lowo watilikala amfalu nadiribu so fun eyin omo wa te nkorin islam ta tori yin wa joko nbi leni e so ara yin mo ka sa eni oba wa ko so fe ni ti o wa nta mo yin si ni pe ke ma korin islam ke ma yin anab muhammad sallallahu alaihi wasallam ah eyin omo olorin wa to je ti muslimi e ko yen ma eyan le nki o allah eyin na ti bere si lulu to ni fuji nlu eyin na ti bere si ririn to ni fuji ririn e ti nhu wa lai loju ti bi nbe lodo awon oni fuji e wa de ni ti won fa kaakiri agbo e si ti gbagbe awon oni tiata eni to le roko gidi ninu won o di rada olohun Allah akbar awon to nse tiata se ni won ti ri gbogbo gba aya re ti eri gbogbo baradi re se nlomo lu abi eyan ko so po nfe fe se obirin ti enikan ti sun le lori ta nwo lori film bayi se ni omo lu abi kan so po nfe fe ki won o pe ni yawo ohun ohun ni mo fi so fun won pe ani se eyin obirin eyin le nbaye je ayyuhallazina amanu la yasqaru qawmun min qawmin ah asa yakunu khayran minhum awon obirin kan be nisahum min nisa'i awon obirin kan be laarin eyin obirin teyin leyin gbajuma awon leyin gbe lode obirin njo ta ti malaja wa njo ta ti ma alaja wa mama wa
so peyin bi ti mura lo mura e bi ti mbori lo se bori yen bi se ma rin nanu njo ta ti ma lajaga wat bo se rin na ni rin yen bo se rin na bo se bi se nsoro lati pile wa ma ni nso bi se mura na ni mura obinrin to yo yan le laarin gbogbo wa nbi bayi so obinrin alubarika ni e ja jo bi ra wa lere tori pe nu nti wu yan lara obinrin ta fi fe fe oyan ti nbe ni gbe aya re ngba teni kan ko ni bo ri juwo nikan to ni nkan re lo popo tan obinrin la ri ti a fi so pe ara eni gbera popo tan obinrin idi obinrin la ri ta fi so pe ah obinrin yi ma wu mi o gbogbo na wa le ti fi han e ti wo aso to dabi eni pe won ran mo yin lara obinrin mi bo soko to de bi pe won ma size bi di re se to won ma size Allahu akbar e pariwo Olorun jamaa zali fasadu fil bawi wal bahari ibaje to gboke to gbalẹ iko wa latodo enikankan awon obinrin ni won huwa to so gbogbo okunrin nu zala le fasadu fil bawi wal bahari awon baba wa bi se feran awon mama wa to aba won ni bi won gbe play toko ti yawo ri laye a ba won ba se dagba to sodo won a ba iya wa ti baba wa ki won o di mara won ri oju omo le ti npara yin lenu la oju omo le ti nfoyin ara yin sere oju omo na lo lobirin ti nkowo bo idi oko e ti ngbe nto wa ndi e jade e dakun kin lo ku nbe zara li fasadu fil bari wal bahari gbogbo ara obinrin bi oro annabi wa muhammad sallallahu alaihi wasallam gbogbo ara obinrin latoke dele ioho ni gbogbo ara obinrin latoke dele ioho ni tori pe gbogbo nti nbe lara obinrin lo olohun oba fun ara re sapinle e o sapinle e obinrin wa ti e wa mura patapata pe ko buru o obinrin yi o ke se leha sugbon obinrin muslimi ni ko gbodo yoju owo oju re bayi lo sile atorun owo re atorun ese re gbogbo nta lo le yo ku lara re niyan gbogbo nta wa pe lobinrin le ti fi sile o gbogbo ele yin ti gbe ka le ti gbe faye baba n wo fíìmù báyìí a máa rí obìnrin tó yọ gbogbo ọyàn lẹ a máa rí obìnrin tí ń fi pópó tan rẹ tó jẹ pé náà ni ọmọ wu lọdọ náà ni ọmọ wu ọkọ ẹ lọdọ rẹ ó ti fi síta. Àṣìṣe ara lè fasadu fi lè bẹ̀rù wẹ̀lẹ̀ bá. Zọ́ọ̀lì fasadu fi lè bẹ̀rù wẹ̀lẹ̀ bá rí. Ọlá. Bí bá kasaba ti àìdènà. Ọlọ́ni gbogbo ìyà tí ń jẹ wá fìtínà tá a wà nínú ẹ̀ àwa fúnra wa la fa o. Bí bá kasaba ti àìdènà sí. Gbogbo ń ti jẹ́ fìtínà àti àrùn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ sí wa nísìn ẹ wo láyé lẹ́ni àrùn kára ọmọ kẹjọ ọmọ ru ìbáyé yìí náà lábá ogun àbàbà wa ẹ̀jẹ̀ tí wọn ò ṣe ruri ná ayé yìí lábá àbàbà wa wọn ń jẹ oríṣiríṣi nǹkan kò mọ̀ ṣe wọ́n ní nǹkan kan àwọn òríru ẹ̀jẹ̀ mọ́nìsìn o àti ẹ̀ ní ìlànà ibi tá a ti ẹ̀ ti jẹ́ ẹ wo ń tẹ́ tó sórí tébù lọ ẹ wo ń tẹ́ tó sórí tébù ẹni tó jẹ ata tó ta lẹ́nu tó bá lọ rè é mu fanta sí nísìn kọ́ mọ̀ pé nù wọ́n dàrú ká tó kú omi. Sahara al-fasadu fi lebari wali ba. Sahara al-fasadu fi lebari wali bahari. Bi ma kata bata aidi na. Bi ma kata bata aidi na si. Masha Allah. Bi yuziqahu ba'da alladhi amilu. Masha Allah. La'allahu yarji'una. La'allahu yarji'una. Ọlọ́run ní gbogbo ìyà tí bá ń jẹ wá gbogbo fìtínà tá à ń bá ń rí àwa fúnra wa la fọwọ́ ara wa fà á
Olorun si ni baba de fitina yen si e ni pada kuro nbe o Allah gbogbo awa ta wa nbi loni ibere ti mo bere mo wa dara mi lohun pe ko seni to nba ye je loni ju obirin lo Allahu akbar be ba si ba ye je be ba ni proof e pe fi ba ye je e salaye e fun mi sugbon emi mo pe yin le nba ye je eyin le je ka won okunrin o ma jale eyin le je ki awon okunrin o ma ko sinu panpe eyin le ntari awon okunrin ti won fi nde eyan ke eyan nitori owo te nbere lowo won nitori nte nfe lowo won pe a wa po to bayi njo to ti wa nu joba o le ra moto fun mi ni o nto nu o si lo wa moto yo ra bo ba si ra iya ni nbo leyin e zara le fasa filibari walibahari bima kasabata aidina bima kasabati aidina si masha Allah yudhiko bado levi amilu la allahu yarijeo eyiti mofeke je kamudani baba tun aye se eyin obirin e tun iwa yin se oju nti wa ara nlo wa gbogbo ona teyin obirin fi mura imura pe nreti binu olohun ni imura pe en ko leta si binu olohun oni opolopo ninu yin fi mura wa so re bo bi ya re se wo to fi sorire laye bo ba dani agbo papa soru oro ti mama re nso to fi ku oleye maji o je wo ni won yan soju nbe to ma soro wa laarin eyan to ma wa huwo okunrin oju awon eyan wa ku lara po ojo birin Olorun ni gbogbo oya ti nba nje yin gbogbo baye ba nbaje bi ma katabata aidina nitori awon isete ese ni Olorun nitori kale ba je yin ya kale ba je yin ya lori nte nse tori boya be ba jiya nitori e pade yin ya bani adama aha jama e pariwo olohun lekan na e pariwo e lekan si e so olohun to se bo se tobi ma lowo yin niyan e pariwo e lekan si ya bani adama olohun leyin o ma adama ya bani fadal adama olohun ni mo pe yin o ma adama okunrin yin obirin yin aleikum libasa you are sawatikun warisha Olorun le mi Olorun emi ni mo so aso kale fun yin aso te ma wo mo so kale fun yin Damaski ni o lesi na ni o lesi ta wa nwo ta la fi soge nbi ta nfi rin ni o awon larubawa na nwo sugbon bi laruba o ba wole si to le fi ara han oko re ni owo fun nu ile oko re ni yo owo fun ninu ile olorun la ti da aso te ma wo fun yin ati da aso te ma fi bora you are sawatikun warisha aso te fi ba won oho yin olorun lemi olorun mo ti so aso na kale walibasu taki wa dhalika khairu sugma ka be ka wo so beru olorun olorun ni lo lore ju dhalika min ayatillahi eleyun benu awon ise olorun ami to olorun ase to pa fun wa olorun
Boba di Jojima, aso ti nbe lara yin te fi nsise mekaniki te fi nsi yin birikila le ton wo lo si masalasi njo won ba wa pe yin sibi ti tirukaya ba wa tun pe yin bayi le wa kan dudu le kan dudu le wa se bi eyan gidi be le ki nsi ise eyan gidi Olorun ni e mu awon oso yin to daaju aso to daaju ni e wo lo si masalasi ije masalasi adugo ni o ije te to fe lo jima ni o to ba ti e jade njo jima je ki won mo po jo jima ni ki won da o ma bo ba nwo set tele ma wo set njo jima bo ba nwo court tele ma wo court njo jima lore e wo aso bile wa ta ran to balẹ ni wa to balẹ leyin ko san pa agbada lo si jima fuzu natakun inda kulli masjidin eyin obirin ta nsi orile gbogbo obirin tin ba nsi ori sile awon maleko mo sepe fun titi lo lai lai ni ntori pe irun ori obirin gege bi ara tin san lo je fun awon malaika ara tin san ni run ori obirin je na le fi le ri ko je pe awon musulumi gidi won si ori sile obirin ogboro sirile njo ti an ti so yigi re ti an ti fi boribo lori lati jo na lo ti do obirin owo ko so obirin kankan to la siri ma ibere kan mo fe bere gbogbo eyin obirin te wa nbi te ni yigi lori eni oba le na wo oro yi ko na wo re sugbon wo egbe re o kenikan o ma ja o wo eyin re o kenikan o ma taku o wo waju re o kenikan o ma ma seju si o pe se wo na a le robirin ti an so igi re to so igi foko to je pe njo won so igi e okunrin olokunrin mi ko ri oho re ma baba to be ko na wo na wo Eni ti nbe leyin nba o soro eni ti nbe leyin nfowo to eni omo ti ri o Allahu akbar ya ayyuhalladhina amanu khuzu zinatakum inda kullil masjid ma sha Allah Allah khususi nataku inda kulli masjidi Allah wa kulu wa shrabu Allah wa la tusrifu aso ti o boju mu te nwo o nje ki won ma fi lo ku lo lo yin e pariwo Olorun le kan na arabirin kan o je ni Olorun sugbọn opolopo awon eyan omo pe ni Olorun ni Allah ojo oluberu Olorun awon eyan omo pe oluberu Olorun ni alaji kan to wa lowo lowo ladugbo o wa dogbon dogbon ori arabirin yen o ni alaja mi ma o ni elomi ma n lo re fe eni ti o march mo ri pe ogbeni te fe yi o fiti yin iru awa yi nbe ladugbo nbi erin sodo wa ki lo de e ki rin sodo wa e ma rin sunmo wa ke le gbadun aye apoko yin ba nlo bi ise ngbo ba gbe moto lo bi ise leyin o sese wa bota le ma pe taxi
arabinrin wa bere pe edakun alaji kin le fe ah oni ani ko sunmo wa ko wa gbadun lodo wa olohun da wa lola awa o nse gbe eru eni to lo fe yen be ba wa gba mi kin wa le so fun eni ti e be mo padugo kan na la jo ngbe oni kin lo wa kan mi pelu yen to iyawo wa ni alaji mo ti gboro yin dada o sugbon o so fun alaji bi an ba ti bi ise de pe won o fit mi eyin le fit mi eyin le si pa kiesi mi si won wa yoju si yin ngba ti won ba de ya ba ni o daba khususina taku inda kulli masjidi masha Allah wa kulu wa shrabu wa la tusrifu Allah innahu la yuhibbul musrifina Allah innahu la yuhibbul musrifina Allah innahu la yuhibbul musrifina jamaa e pariwo Olorun arabirin so be fun alaji yen mo ko re wa de o wa so oro bi o ti se so yen o so be foko e o wa ni nkan ti mo fe ke je a se ri pe e je a lo le alaji yen mo fe ke je a lo ki Allah on wa denu ona alaji awon security wa nbere pe kin le wa ti oni a awon alaji ni won ranse si a pe ki a yoju sa won wi wole ti oko ati yawo wole awon yawo alaji yen meji to ni tele won be ni joku so ba oko ati yawo se wa wole won o je kenikan kan so fun an pe ki won o joko lori aga funra won won yan bo sori isia ni won joko ma wa joko tan oko yawo wa dide pe odo yin le wa la wa alaji iya yi lo soro kan fun mi ni mo wa ni ka wa yanju e alaji won ide pe iru oro koro wo oro koro wo ni oro koro wo lo oro koro e gbo madam oro koro wo ni anise oro ti yawo mi so mo ni ka wa yanju e ko ma joro eyin Allah jama e pariwo Olorun Allah obinrin to ni to obinrin ti Olorun won ba gbe la ka ifti lara to si je olooto to le seru e alaji yen lo won ori nkan kan ohun ronu pe obinrin yen le seru e pe yo mu oko re wa o wa pada wa fun awon mejeji ni 10 million Allahu akbar pe inti obinrin yi se yi oni omo wule salaye ah ayo alaye to se fun mi na mo ni se fun oni edakun eje ki wole wi wole ti o wole oko le mi un so pe boya yo lo gbe ban jade sugbon boye ko pelu yawo un lawon jo wa ko le gbe ban jade so okunrin un pada wa so pe bo ko wa ti tobi lo to ladugo yi edakun mo fe fi safe oruko mi ni asetani lo mu mi ti mo fi so be fun madam yi egba 10 million yi e dakun e fi safe oruko mi wa yasaluni bin nisa'i fa innani khabiru bi adwa nisa'i tabibu idha shaba rasul mar'i aw qalla maluhu fa laysa lahu fi wuddina asibu ka to lo be yen awon okunrin o ka wa na awon na ni 40 ti wa ona ti okunrin fi n baye je innal insana la yataga ara ustagina opolopolopo nu omo olosi tojo okunrin to je pe nigba ti owo re te wo haram ti n be lowo e obinrin to yo soro si ate ti o yo soro si ni o ma wa kiri ngba won olowo ri le won o n si le ni akoko to ko lowo
yo wa wo ti po ohun lohun koko lowo yen yo ma wa fi sese kusi opolopo okunrin ni o toju iyawo e afo toju iyawo omo kewo toju iyawo gbogbo awon ta pe lowo to e won toju obirin won won toju e inna al-insana la yatuga edo koja aye re ara ustaqna ngba to ba ti bara re nu oro ara ustaqna sugba e to fi pupo ju oro kan ma nsele nile yoruba ti mo ma nse mo si wọn ní ẹnìkan gba ìyàwó ẹnìkan èmi gba pé wọn sọ pé ẹni tó gbé mọ́tò ṣe àgbé mọ́tò kalẹ̀ ló fi gbé ẹni tó kó owó ẹni ń bí akóṣí ló ti kó àbí bẹ́ẹ̀ kọ́ ẹgbọ́n bó wá lọkùnrin ṣe gba ìyàwó oníyàwó ẹ wá gbọ́ obìnrin tí wọ́n gba òun só ní làákà ẹ̀ tí wọn ò fi wá sọ pé lágbájá gba ìyàwó lágbájá. ìnàlẹ̀ ìnsánà láyọ̀ tó ga. ìnàlẹ̀ ìnsánà láyọ̀ tó ga. ọ̀rọ̀ ọ̀stọ̀tì náà. Allah. ọ̀rọ̀ ọ̀stọ̀tì náà. bí owó bá dọ́wọ́ olùsí tí wọn ò lówó rí lé wọn yóò kọjá yìí ṣùgbọ́n ẹ̀yin obìnrin mo tún ń sọ fún ilé ẹ̀kan sí ẹ̀yin lẹ́lẹ̀ tún ayé ṣe sẹ́yìn alì ọlẹ́yin obìnrin yìí nìkan ẹ̀yin nìkan lẹ́lẹ̀ tún ayé ṣe o ẹ̀yin lẹ́lẹ̀ tún tẹ́ ẹ bá ti tún àwọn ọmọ yín ṣe ayé ó sì padà dá ṣùgbọ́n ẹ̀tọ́ ọmọ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin ní fi yẹrí etí ẹ wá jẹ́ abẹ́rẹ́ lọ rẹ̀ yẹrí etí ìyá rẹ̀ ló fi ṣe tí ni àbí wọ náà ra tiẹ̀ yakuluna samanu bi fasadu. bàbá sọ pé kò sí bàbá sọ pé aburú kọ láyé níbo ló ti wà. yakuluna samanu bi fasadu. mashallah wa ma fasadu wa ma fasada samanu. yakuluna samanu bi fasadu. anílẹ̀ ayé ti bàjẹ́ gbogbo oríṣiríṣi aburú ní sẹlẹ̀ ń bẹ̀. zamanu bi fasadu. àsìkò tiwa tá a wà yí ayé ò dúró fún nǹkan kan mọ́. zamanu bi fasadu. ìwà ti ń bẹ lọ́wọ́ ọkùnrin ọ̀dá ti ń bẹ lọ́wọ́ obìnrin ọ̀dá. zamanu bi fasadu. aburú wa pọ̀ lásìkò tiwa yìí sẹ́. yakuluna zamanu bi fasadu. wa o fasadu wa ma fasada zamanu. wa o fasadu wa ma fasada zamanu. ìbàjẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ kèésì ìsayé lọ́bàjẹ́ àwa tá a wà láyé la balẹ̀ ayé jẹ́. lè máa dá. ẹ jẹ́ kájọ wò ó wò dáadáa. àfààní bá a bá pé a sọ nípa obìnrin. wà á tẹ̀sí àlù ní. bẹ́ẹ̀ bá bí mi léèrè. a ní nìṣá ìfà iná ni. bẹ́ẹ̀ bá bí mi léèrè nípa obìnrin. fà iná ni. fọ́tẹ̀lẹ̀. àbí yóò bí àdìwá ìnìṣá ìtọ́bí bọ̀. àbí yóò bí àdìwá ìnìṣá ìtọ́bí bọ̀. àfààní mo jẹ́ dókítà fún àwọn obìnrin mo mọ̀ nípa wọn dáadáa kí ni mo fi máa ń pa wọn. ìdá aṣọ bá a sùn lè má rí àwòkọ́ là máa lù ú. ọlá. fàlẹ́ ìsàlàwù bí wọ́n dé dáadáa ṣe bọ́. fàlẹ́ ìsàlàwù bí wọ́n dé dáadáa ṣe bọ́.
fani be bari omode kunrin kekere omode to sese jisaye omode kunrin ti awo re yo to wo yo lara re to nlo moto to nile to da awa sate deri laarin osu mefa laarin osu mefa to lo nfe yawo ewu yo lori e ida shaba sulmari o qallabalu atun wo alamari re ko lowo lo bo se lowo tele ngba ti o ti fe yawo o qallabalu balisa lahu fi wudhi nasibo falaysa lahu fi wudhi nasibo afani o si obirin fe ni o si obirin fe ni buru e fi sele si Allah eyin obirin te wa nbi e ba wa tun aye si e ba wa tun aye si inda ma hadha ori pe inda ma hadha inda ma hadha inda ma hadha inda ma hadha wa lam tajsila wa la mutahadisila ya ta bamba lo bayi ta ba tun ra wa se inda ma ada wa la mutadisila ya ta ba lo wa yi pada kari daada se eyin obirin te ba yi pada ke lo se daada inda ma wala mota hadisi la ugi ya la muyobo kama itu wala myufura bi mauludin la muyobo kama itu wala myufura bi mauludin da madha tabamba lo bayi ti o loju tu madha tabamba lo bayi ta satun si e Ma sha Allah. Wala muta hadis lahu ya. Ti o ba ti si yi pada nbe ka tun iwa wa se keyin obirin tun wa yin se. Ya mo yo bu ka be itun. Gbogbo ti o ma wa se laye ni pe oku o si ku enikan ko ni sunkun mo. La mo yo bu ka be itun. Wala mi yefra. Wala mo yo bu wa habi maulude. Enikan o si ni bi ma. Nibi ti aye o baje de enikan o ni bi ma ka tun ma ki poku ewu o mama nibi ta aye o baje de ma taquluna kin la fi jise folohun ma taquluna kin lo beri o fi jise folohun ma taquluna kin lo kunrin o fi jise folohun ibi kola nabiyyu lakum ma fa'altum wa antum akhiru li umami ma fa'altum wa antum akhiru li umami jama taquluna isqala nabiyyu lakum kila so folohun baba de waju olohun ta se pade annabi wa muhammad sallallahu alaihi wasallam kila so pa wa se laye da falitun ngba ti ba nbere lo wa pe kin le se ngba te wa laye ni le sagbe yin da falitun adam muslimi ya to si keferi ma da falitun gbogbo ti keferi nse na ni muslimi nse Mada falito Adam eni olohun mama gbogbo nti e gbogbo antawon ota olohun nse na lawon eni olohun nse Mada falito baba wa de waju olohun kin la fi jabo Mada taquluna idh qala an-nabiyyu laqum Mada Mada falito wa أخير لأمم ماذا فعلت وأنت أخير لأمم
ọmọ mi. Ọkọ ò ṣe dada, ìyàwó ò ṣe dada. Ìyẹn la wà á kàkún pé àwọn tí sọ tí máa dá wọn kà. Wọn ni kò sáyà ní ilẹ̀ yìí mọ́. Bẹ́ẹ̀ni o. O máa ma sáyà ní ilẹ̀ yìí mọ́. Ilẹ̀ yìí mọ́. Àforítì. Ébà. Àforítì ìlòkù fọkùnrin. Kò sáyà ní ilẹ̀ yìí mọ́. Kò sáyà ní ilẹ̀ yìí mọ́. Àyẹ̀tìwẹ̀ kò sáyà ní ilẹ̀ yìí mọ́. Àforítì. Àforítì ìlòkù fọkùnrin. Kò sáyà ní ilẹ̀ yìí mọ́. Ẹgbẹ́ ẹ̀yin obìnrin ń gọ́ kò sọ́kọ. Nílẹ̀ yìí mọ́. Bẹ́ẹ̀ ni kò máa sọ́kọ́ nílẹ̀ yìí mọ́. Gbogbo obìnrin. Àforítì. Àforítì ìlòkù fọkùnrin. Kò sọ́kọ́ nílẹ̀ yìí mọ́. Ọlọ́run ó wọlé ànábì wa Muhammad. Sọlọ́lọ́ ni wọ́n sọ. Ẹjẹ́ á sọ àárín àwa pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run mọ̀jẹ̀ ọ́dà rú. Àárín wa àtọ́lọ́run. Ọlọ́run mọ̀jẹ̀ ọ́dà rú. Iná hádi ìtàkìrà. Eléyìí ni wọn bá rántí tí mo fẹ́ rán wa létí lénìí. Bàbá ó ṣe àtàkìtà ìlà àrẹ́bí ìṣẹ̀bí ńlá. Ìwọ́ tó o bá gbọ́ yé, ọ ṣàǹfààní pẹ̀lú ẹ̀. Ìwọ́ tó o bá gbọ́ yé, Ọlọ́run ó padà fi yí ọlọ́nà ààbò mi. Báyìí, ẹ wá dìde nàró nísìn. Gbogbo ẹni tí ó bá torí ti rùkáyà tó pè á wá síbí ẹdìdé nàró. Ẹdìdé nàró oníkálukú ó dìde. Ẹdìdé nàró. Ẹdìdé fọ́lọ́run àtàlẹ́bùn Muhammad. Ẹdìdé nàró. Aáfi ìdìdé nàró wa yìí a fẹ́ fi ṣàdúrà fún Rukaya. Alájà Rukaya dà. Rukaya gan dà. Ẹ bá mi pe Rukaya tó wá. Alájà Rukaya. Mo kí Alfulani. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ọba ọba ń ṣe dáadáa fún. Àtàwọn aláàjì wa nílá bí. Gbogbo wọn náà ni ẹ ti yó kẹ́kẹ́ kẹ́hùn. Olèkú ń bímọ. Aláàjì wa bọ̀ kìíní. Àtàrẹwà olórin gbogbo yín pátá ni mo kí o. Àtàrẹwà àtẹ́sùn. Àlùbáríkà yín ò ní bàjẹ́ o. Ẹ máa lọ wájú ni ẹ ní parẹ́ máyé lára o. Ọlá nàbí wa Muhammad. Mo kí yín ni o, mo kí yín ni o, mo pé ẹ máa bọ o. N ò sì gbowó tẹ̀ ń gbà Lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ wá fún mi nbẹ̀ o. Mo kàn kí yín ni o. Mo kàn kí yín ni o. Ọlọ́run ọba ń dúró tì yín. Bàbá mú tàdá bàbá wa ní bàríkà. Tọ́ àkí àwọn náà. Gbogbo yín tẹ́ ẹ wọlé bẹ́ẹ̀ náà, àánú Ọlọ́run ọba yín gbé. Àánú Ọlọ́run ọba yín gbé. Ṣé ẹ máa lè Fulani tẹ́lẹ̀? Ìjàmọ́ ọba mọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ ẹni pé ọ́ sàn yí olójoojúmọ́ ni. Ọ́ sàn yí olójoojúmọ́ ni. Bọ́ ọba yìí tó ń bá sọ pé èkó yìí ò ṣe dáadáa tó. Àmínú náà máa mú náà kẹ́ ibà ó wà má ṣáàdá. Ìbínú nana ilé màmá òmàdọ. Arẹwà. Wà á kí láwọ́ àtàlẹ́ ìsàn. Ọ̀rẹ́ ò ní dojúrú. Ọlọ́nà Muhammad. Àlùbáríkà rẹ̀ ọ̀pọ̀. Wọ́n ní ọba wa. Elégùsì. Ajá Rukaya ni ká ṣàdúrà fún kábíyèsí Elégùsì. Pé kọ́lọ́hún ọ dákun. Ọba wa Saheed Elégùsì. Ó ní ká tọrọ fún un. Kọ́lọ́hún dákun mọ́jì ọ́ parẹ́ máyé lára. Ọlọ́run kọ́ máa fún un ṣe. Ọlọ́run kọ́ máa dúró tì í. Ọlọ́run nàbí wa Muhammad. Mi ò ní ṣaláì má sọ gbólóhùn kan yìí. Alájì oyè fẹ̀sọ̀. Ọlọ́run dá lọ́lá. Ọlọ́run ọba ò ní jọ́lá náà ọba jẹ́ láéláé. Oyè fẹ̀sọ̀ ti ga. Ọlọ́run ọba ò sì ní jọ́ lọlẹ̀ láéláé. Rukaya òun lọ ń jẹ aya oyè fẹ̀sọ̀. Ìwà tẹ́ ẹ wá síbí lónìí. Àwọn tá a pè lága tá a pè ní gbogbo ẹ̀ ẹ́ dá sí tọlọ́hún lára Rukaya. Kí mọ́ṣáláì sọ yẹn fún yín. Kí má torí Lẹ́kọ̀ọ́ ń bí ẹ fẹ́ràn kẹ́ ẹ máa báyàn jẹ ráìsì káàkiri. Ẹ fẹ́ràn kẹ́ ẹ máa báyàn jẹ ẹ̀mọ́. Ẹ máa báyàn báyàn. Ẹlòmí a ní owó aṣọ ohun tó ń rà. Èyí ti jẹ́ nígbà Rukaya pé ọ̀sẹ̀ máa bọ̀ ń hò. Ẹ̀mí a ní owó aṣọ ohun tó ń rà. Ọ̀bá máa ra aṣọ.
won fun olonje sugbon won na da si tolohun bi o to lo eh da si nitori ko le da si ti e na aye re wa won ni e ti mi na yika ataya ikata bi si atahiya tolallah oni e ba mi na si ukayat pelu oko e lo kan olohun won ni wa muhammad sallallahu alaihi wasallam eru obodo ba talika ni talika je kilo lo si se to fe dale abi yo kan de wahala le la yo do le tori bo bare lu le nbi to da ku ni si gbogbo alawo wahala sugbon olowo o le ru le ba eni to han le ru le ba wallahi ni o ba han le ru le ba e wo kini cassette ta won apele ti an se ti an daruko mi nbe eru ba mi jo pe bi ijo kerin abi ijo karun ti mo wo kini ye na eni to je egbon mi wa so bi a ma beru e ti je ma beru mo ni ngogba olorin kan ko daruko mi ri won ni won da ko eyan e ba won kan won kiyan mo ni temi o je ma won ojo ni abi won lulu aha owo bi mo se han bo lohun se fi mi si ta na eyun na to to iyen na to mo so ninu oro ori record kan mo ni bi mo ba pe laye ti mo ba pe laye titi ti mo wa bo sodo olohun bi mo ba lo a do todun ti mo ba lo enikan oni gbagbe mi wallahi tori pe ma refer sa won oro mi eni ti o ti di o mo pe wa emi o so emi e soro to asiko yi eyin ta ba wi ni e mu lowo e si tun se koda o e ma pade ibinu olohun koda o e ma rin oho ma o e ma rin ni oho ma o gbogbo eni to rin ni oho asiriri oni bo ku laye o allah akbar ke le ma yen o tori pe nto lohun se to da na e wa fe ma fi hasaraye asiri to lohun bo leyin fe tu ngba to bi ba yo mu sita to bi rin gbe tan ponpo tan tin se sita ta ri orunkun obirin nigba to wewu tan e beru olohun adua e ba mi nawo si ruqyat alaja wa baya atoko e ahaji wa ma kullama nudi ajaba bi omo ise nke nto nke yen e ma sami bo ba tin sami adua ti enu o si ma gbe amen aya ma kullama nudi ajaba amen wa ba bi jalalihi yusi zaha wa kallama fi duja Musa abiludi wona ko lo je me meje ju oku ma dumba ala ama ul khitaba wala ni masari o ma rada yusuf abada buudi wala ni toro je wa kana abu ya ndahibun ti aba wona alubo ni wonu le mani khasa ahmad awasitofa wona jalu ni jalu wa ba'u wa sama'u abiba woni yo ye dojo ale ta